ajeji to wonu luwa iwa arakun tani o nbo lo ti wa to pere la dipo anikulapo Iwo ni arakunrin ti won pe ni anikulapo Oruko mi ki se anikulapo Saru Oruko mi aso ofin ni mo hun Ka yesi bu bu pa ta ba tin wa yin lafin ni ya ro mu ni ga ra re la tin ba yin Mo fa soke lafin je bi jeno fun mo bi ni dejo se wole wode ni fun bo ya mi danu ordale re eyin kan la lai more Ni ga mo ni o ma ra mo pe ranse